ọ̀kẹ́ mugu dada nìgbé mugu ìdílé tọ́ mugu dada nìgbé mugu ìdílé tọ́ ọ̀kẹ́ ló ṣe yíyọ. Ohun ojú wa lójú rí. Sójú ẹ̀ ti jà. Mo ní sójú ẹ̀ ti jà. Ọ̀kẹ́ láwọn ọ̀kẹ́ o. Ọ̀kẹ́ o. Wọ́n ní ẹ wá ọ̀kẹ́ o. Ìdààmú àdúgbò ọ̀kẹ́ o. Ó ṣe ń dàbí irú ló ń dàbí ẹ̀yẹ. Ẹ mọ̀ jayé mi ó bàjẹ́. Ẹ̀yin ẹ̀ wọ̀ kẹ́bí ṣe ń ṣe é kí. Ẹ sì jọ wà ládùúgbò mi. Ìwọ náà wàá wo nǹkan ṣe bí wọ̀ ni. Àbí wọ́n kọ́ yìí irú iṣẹ́ tí wọ́n ń ṣe tó fi ń fòbí lówó tó fi ń ṣe aṣíwájú fàbúrò lẹ́yìn rẹ̀ ẹ bá ń wá kan náà fọ́kẹ́ kọ́kẹ́ náà mọ̀ ṣiṣẹ́ kí n jèrè ọ̀kẹ́ kì í tún wá ṣiṣẹ́ nìkan o ẹ bá ń wá obìnrin fún un bó ṣe kẹ́ ẹ bá ń rọ́ lọ́tí yó kẹ́ ẹ tilẹ̀kùn mọ́ òun àtòbí nínú ilé kó tiẹ̀ fóbìnrin lóyún kémi náà lè jèrè ọ̀kẹ́ ṣàánú mi ọkọ mi. Ìyá mi. I'm down. Ẹ wò kò ń ṣe pé à ń wo ọ̀kẹ́ níran bẹ́ẹ̀ ṣe sọ but ṣe ráwa iṣẹ́ tí wọ́n bá rán àwa àwọn ò kì í jẹ ẹ̀ẹ́dẹ̀ rán mi níṣẹ́. Lóòótọ́ ni Fọlá ìran tẹ́lẹ̀ àmọ́ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ mo ti wá rán ọ báyìí ẹ̀yẹ jẹ́ ń rí fún ọ̀kẹ́ ẹ̀ kọ́kẹ́ náà láàárọ̀. Ṣebí kò ti ríṣẹ́ ni kó dẹ̀ ti níyàwó. Rárá o àtisẹ́ àtìyàwó mo tún wá ń fi ọmọ ìyàwó tí ọmọ ṣàbíamọ fún. Ẹ tún fọmọ. Mo fọmọ. Ẹ dẹ̀ sọ pé a lè bá yín ta nǹkan sí ní. Àní ẹ bá ń rọ́ lọ́tí kẹ́ ẹ̀ tòun àtòbí mọ́nú ilé. A lè fún sí o. Tẹ́ ẹ rí ẹ fún àníkọ́sà tí bóbi ìsùnkú ti lọ́mọ. Ẹ dákun. Ẹ̀rọ òfófó iṣẹ́ ẹni kò jẹ dáadáa ṣe rí ibi tẹ́ ẹ̀ràn ìmìdé máa jẹ jù bẹ́ẹ̀ lọ. Bàdúpẹ́ o. Ẹ má wọrí ọ ẹ ti jèrè ọpẹ́ ẹ ti jèrè ọkẹ́. Dákun ọmọ pọ́kì ọ̀jẹ̀ yọkan lọ́lọ́ mi o mo fẹ́ kó dirun kó di gbá o ọkọ mi mo dúpẹ́ lọ́ọ̀rẹ́ o o ṣé o. Ẹ lálẹ́ fún sí o. Àní gbogbo àníkọ́ ẹ sáàtì ẹ̀ tilẹ̀kùn mọ́wọ́n àtòbí nù ilé àjẹdùnú ni o sì jẹ fún mi sọ́gbọ́ ọkọ mi mo rí ọ má wàá jẹ ọpẹ́ o má jẹ ọpẹ́ dákun. Ẹ ṣáà ní alẹ́ fún sí o. Àní gbogbo tẹ́ ẹ bá rí ẹ̀yẹ sábà ń fún kó sá lọ́mọ láyé kó sì lò bí lọ́ọ̀dẹ̀ lọ́ba tán ọkọ mi ẹ̀ ní sì ṣe o. Ọ̀kẹ́ sí o tó bá gbé sí o gan tó bá délé gan tẹ́yìn gan bá sọ anything á gbé gbájú fún yín àwa máa ń bá yẹn lójú ọ̀kẹ́. Owó wá mi ọ̀tọ̀ máa fi gbọ̀ngàn fa sójú ẹ̀ ti jà. Ọ̀kẹ́ jọ kí ló ṣe ẹ ṣé ọ̀lẹ́ ni ẹ̀ tí ìwọ tẹ̀ fi wá ríṣẹ́ látijọ́ yìí. Ìrìn jẹ́ pé èmi ò ní mo ti wá tẹ́ èmi ò mọ̀ ní tẹ́mọ̀ ni ìyá mi náà tó wá ní ìtọ́pù mi wọ́n sọ pé kí n tún lọ mú yẹ̀wò wá pé nǹkan méjì papọ̀ gbogbo méjèèjì ọ̀kọ̀ wá tó tí ọpọlọ mi ọyẹ wọn kọ́kọ́ tàn kan kí wọ́n tó tàn kejì. Ọ̀kẹ́ ọ̀dẹ̀ ni ẹ o wáyé tó ń ṣe báyìí náà ó ti dàgbà o mọ iye ọdún ẹ ṣá wọ́n ní kó ṣe méjì pọ̀ ṣé iṣẹ́ àti ìyàwó tó pọ̀ jù fọmọkùnrin tó pọ̀ jù. Tó wá tẹ̀lé ni pé tọ́ bọ̀ dá Pọ́nlá tó tiẹ̀ wá tún mi lọ́kàn ni Pọ́nlá kan bá wá obìnrin kan tó jẹ́ pé mi ò pọ̀ lọ́wọ́ torí ìyá mi tí wọ́n ti ń tà mí láàmú nù ìwà lọ fi hàn àwọn ní pé ìyàpọ̀ mi nì mí àwà pọ̀ lọ́wọ́. Ọ̀kẹ́ ó fẹ́ ká àrẹ́ǹjì ọmọ fún ẹ kó gbé lọ sílé kó parọ́ fún mọ́mí ẹ pé ìyàwó ẹ ni Ọ̀kẹ́ ṣé o mọ nǹkan tó ń perú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣá scam náà ń pè scam ni scam. Ọ̀kẹ́ ṣó wà nílẹ̀. Èmi mọ lọ́wọ́ ní ẹ̀. Èló ló ní. Èló lẹ́yìn fẹ́ gbà. Èló ni ìwọ ní. 2,000. Orí ẹ̀ ò pé 2,000 fún kíni. Ọ̀kẹ́ wàá wá 10k 10 àti k 10k. 10,000. 10,000 ṣó o ní àbò ní wọ́n á owó táìmù kò sí táìmù. màá lọ wá bí kì í wá. 10,000 oṣù ọ̀ 10,000 orí ẹ̀ ti pín gba ó ti rí yàwó Ọ̀kẹ́ ó ti rí yàwó má wọrí but ṣé kí n fún ẹ sample
àwọn òṣèré máa fún ẹ sample sí i. Àwọn oníjẹta. Sample máa fún ọmọ ẹ lọ́mọ nísinsìnyí wàá máa gbé lọ lé nísinsìnyí. Má wọrí sẹ́ máa wò. Vero baby. Vero. Ọmọ mi tó dáa. Ọmọ rẹ̀ orí ni ẹ̀rù bọ̀kẹ́ yí bọ̀kẹ́ orí ẹ pé. Ṣáàtì ẹ̀ display for ọ̀kẹ́ wọ́n mọ ọ̀kẹ́ wọ́n mọ jọ àfà ọ̀kẹ́. Eléèdè pọ̀ tó bá wá dẹ́kì mi. Ó ní tóbi tù ẹ bá wá dẹ́kì mi. Wọ́n á máa sọ pé obìnrin tóbi kò dáa. Ilé ní shape ni ẹran ó lẹ́ran lára kí ló ń wọ́rí ẹ. Bá mi ṣeré fọ́kẹ́. Kí ni kò ń ṣe size yín? Èwo ni ṣe lè? Àbí ọ̀kẹ́ àbà show you alive. Ọ̀kẹ́ ti kú. Ara ìsáfàrà ṣòkúta ni ọ̀kẹ́ máa ní àtàtà pé dìde bébì dìde. Ṣé wàá òkè? Ẹ gbéra. Àbòyẹ Vero fílẹ̀ ó ti pọ̀ jù fún lóòótọ́ máa lọ nílé. Gbé bàjẹ́. ọ̀kẹ́ ṣó wà pa ó wà láì. ọ̀kẹ́ ṣé wọ́n wí fún ẹ ọ̀kẹ́. náà iná ta wàhálà ojú ẹ ti bò àbí bẹ́ẹ̀ kọ́ ṣe bẹ́ẹ̀ kọ́. Babe now. Mo ń lọ jàre. Má lọ náà kí ló ń ṣe ẹ̀ náà jẹ́ ká jọ wà. Kájọ wà lọ́la rẹ̀. Kí n má lọ látàárọ̀. Ẹ nà Ẹ tún níná. Ọ̀rọ̀ nìyẹn ọ̀rọ̀ yẹn pọ̀ o. Mo lọ léjò. Anyway babe, mo níṣẹ́ kan sí tẹ́gbẹ́ fún. Iṣẹ́? Yeah. Irúṣẹ́ wo? Mugu, dada ningi. Mugu, ìgbéyìnga tọ́. Màmá kẹ́. Má mi tẹ́ ní. Ẹ̀yin jẹ́ kí ní àná tẹ́jọ́ wípé kí n lọ mú ìyàwó wá pé mo tún gbọ́dọ̀ ní owó. Mo ti wá mú ìyàwó wá bá ẹ ní pé ìdí ẹja tí ìwọ̀n mi pé ọ́ pàì. Ìyàwó rẹ ní ọ̀kẹ́. Ìyàwó mi. Ẹlẹ́dàá mi mo mọ̀ dúpẹ́ ọmọ ṣeun ṣéwọ náà rí pọ̀ yìí ọ́ nìsín gbogbo ẹni ọba ríwo àti ẹ̀tẹ̀ ń bọ̀ inú wọn mọ̀ dùn ní wípé ẹ̀wọ̀ ẹni tó tẹ̀ lọ́kẹ̀. mo dúpẹ́ Ọlọ́run Ayọ̀ọ́lá ọkọ mi ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ ká sọ. Ìyàwó rẹ ni. Ìyàwó mi ni. Ẹ ká sọ. Ọkọ mi. Ìyàwó mi yá kúnlẹ̀ fún kí ìyọ́ ẹ̀. Mọ́kúnlẹ̀ Ayọ̀ọ́lá. Okay. Aya mi. Kí ni irun tó ń fọ́ bomú? Ẹ wo màmá yín lẹ ń rùn. Ṣé ẹ kí ń wẹ̀ ni? Oh my God, I can't deal with all this. Ó sì lóbi rẹ ni. Ẹ̀yin náà lẹ sọ pé dáadáa kí n lọ méyàwó wálé mo wá kówó mú ṣé ilé dandan nu. Èmo kan wọ́n bá jọ wá jẹ ìjọba ìdájọ́ ní ọ̀kẹ́ ó ti dáadáa ni. Ọwọ́ alẹ́ mi rùn. Ó lóbi ni. Kì í ṣe pé ẹjọ́ tí ilẹ̀ náà lọ sọ pé dandan pé kí n mú ìyàwó wálé ni. Nígbà mo wá ní òmú yàwó wálé ọ̀kẹ́. Sírú ilé mo ní òmú wálé. Ẹ̀fẹ́ yóò ráyè mo ti kún lọ́wọ́ ẹ bá pọ́ mi lọ́wọ́ rẹ̀ màmá mi. Lọ́wọ́ ta ni? Mo kún lọ́wọ́ ni. Owó wo? Ìdí ti jẹ́ tó bá fẹ́ gbọ́. Màmá mi ọdún parọ́ mọ́ mi o. Ẹgbọ́n tí mo lè tẹ̀lé tí mo tẹ̀ kí rẹ̀. Dáhùn náà pé tó parọ́ mọ́ mi. Ẹgbẹ́yìn má parọ́ mọ́ ẹlẹ́jà mi mi ọ̀tẹ̀ kí o. Èmi ọ̀tẹ̀ kí o. Ẹ̀mọ́ mi ẹgbọ́n tí ẹtẹ́ bá pòrò ẹnu mi jẹ́ ẹ̀pòrò ìní ẹnu mi ni. Pé gbogbo ẹni burúkú ẹ̀ sàn. Akíndanidání bíi tiẹ̀ ló pè. Ìwọ náà wò. Ìwọ rẹ ti gbé kọjá ntágbára ẹ̀ ká. Wo ẹjọ́ tiẹ̀ mọ̀ kọ́. Ṣé bí wọ́n ní iṣu ẹni nítọwọ́ ẹni ìbèpo ọmọ ẹlẹ́pọ̀ pilẹ̀ ni ọ́ ó tún gó ẹ̀fọ́ tún kiri lọ sọ́tàn mo ti mú ìyàwó dé o mo ti ṣe ìyàwó lélẹ̀. ẹ wo smelling mother and son ọ̀rọ̀ yín mo tiẹ̀ ní time for all this nonsense jẹ́ kí n sọ fún wọn owó tó fún mi mo máa kọ́kọ́ fi ra skincare cause mo ní láti fọ gbogbo òórùn tí mọ́mí ẹ fi sí mi lára God I can't deal and by the way ṣé ẹ rò pé irú akídanidání ọmọ tẹ bí ó lè fẹ́ irú èmi ṣé ẹ wò mí látòkè délẹ̀ ni ṣé ẹ rí mi látòkè délẹ̀ ó kí ni mo tẹ wá in fact I don't have anything to say to you guys
See, let me tell you something. You are not in my class. Kò tiẹ̀ ń ṣe bí ẹ. Tí o bá ń ṣe Fọlá. Fọlá ló kó bá mi tó kó mi sí gbogbo nonsense yìí. Àwọn bàbá ńlá bàbá ẹ̀ òun ni àwa yìí là ń bá deal. And never, má jẹ́ ever around me. In fact, I can't ẹjọ́ wo mo tẹ̀ ń bá yín. I better take my leave. Don't ever. Oh, God, I can't deal. Ilé ibo ló bàjẹ́. Ọba ti bá bí tó ti ń bọ̀ jẹ́ o tó wọlé wà. O pònú. Ọlọ́run. O sì ń pè ọlọ́sàn lóru lórí ọ̀kẹ́. Fọkẹ́ dùn mí nù. Ọmọ tí wọ́n ò ṣe tọ́ka sí wípé ọmọ ni. Ọ̀kẹ́ ìwọ náà change. Ẹgbẹ́ mi náà. Ọmọ ṣe o. Bàbá òun lọ́wọ́ ìwé ìrìnjẹ́ náà lẹ́lẹ̀ tàbí àmọ́dáadáa tèmi gbà ní lọ ní ìsìn ẹni mọ̀tọ́ mẹ́lẹ̀ bá pọ̀wọ́ mi lẹ́ẹ̀bà nígbà ní ìsìn. Ẹ̀yin náà pẹ́ bá mi ẹ̀yin náà pẹ́ bá mi àmọ́ ìfẹ́lẹ́jọ́ ẹ̀yin kan lẹ́yìn náà pẹ́ bá mi. Bẹ́ẹ̀ jáde ní tàbí àmọ́ ẹ̀bà gbọ́. Ṣé mo gbowó rẹ̀? Nígbà tó kówó fún sọ pé kówó lọ fẹ́ di. Nígbà ọba yọ ọ́ tẹ̀lé ọ lọ. Nípa àbíjẹ́ yín náà lò. Ìwé bá sọ kọ́mọ máa lọ gò bí ọ̀kẹ́. Ọ̀kẹ́ kò ní gbà. Kò ní gbà. Òun náà ló dẹ́gbẹ̀ẹ́ mú mi ọ̀dá. Ìjẹ́ ìjẹ́ mú mi ọ̀dá ìwà búkú náà kú mi òkè dá. Kò yẹ kó nílẹ̀ bí òye dá kí n lọ. Kúkì àmì kí ní ọkọ rẹ̀ tẹ́ tán pé ní mo ní kí n bá ń pátọ̀ rẹ̀ wò. Nígbà ìyá tó tàn màmá mi kò tẹ̀ nǹkan kò tẹ̀ tẹ̀. gbogbo ẹgbẹ́ ẹnu ẹ̀sán ọjọ́ àrè ọ̀kẹ́ shut up. Mo ti ń wá ẹ̀ torí Suzy ti pè mí ó dẹ̀ ti ṣàlàyé fún mi pé ìgbà tó ń délé yín ilé yín bẹ̀rẹ̀ sí ní rùn bí ilé ẹlẹ́dẹ̀ ó ní mọ́mí ẹ̀ gan bó ṣe ń rùn kò lè kó kí ló dé tí mọ́mí ẹ̀ ṣe máa rùn bẹ́yẹn Ọ̀kẹ́. ìyá ẹ̀ wo ni òrùn ìyá ẹ̀ rùn torí ọmọ yẹn ò kí ń parọ́ mọ́mí ẹ̀ ń rùn mi ò dẹ̀ mọ nǹkan tó jẹ́ ó dójú tì mí náà Ọ̀kẹ́ kí ló dé náà. Kí ló dé. Ẹ̀wọ̀n ni mo mẹ́jọ èmi ọ̀pọ̀ mi padà lọ́wọ́ yín o. Owó olóṣìwò ló fẹ́ gbà lọ. Òjijì ni mo ní kó tẹ̀. Bẹ́ẹ̀ni oṣù tó ń jọ mo ti ṣiṣẹ́ tó gbé fún mi mo ti ṣiṣẹ́ mo gbé ọmọ fún ẹ gbé lọlé ìwọ ló mọ ibi tí mọ́mí ẹ tó ìwọ ó kù sọ́wọ́ ẹ sìn mú mọ́mí ẹ kó lọ dé mọ́mí ẹ mọ́ àgbà mú kọ̀ọ̀kan kó ṣá mọ́mí ẹ kọ̀ọ̀kan bí wèrè kí mọ́mí ẹ náà dé ìwọ náà má gbà kán ṣáwọ náà ẹ fọra yín ẹ bá fọra yín ẹ kó sì kúrò níbí báyìí. Bingo máa pe ajá tiẹ̀ sí mo tó gbogbo irùngbọ̀n òṣì kékeré tó kù nínú Bingo. Bingo kí lè bẹ́ẹ̀ pẹ́. Ẹ rò pé mo bẹ̀rẹ̀ ajá kan. Ẹ rò pé mo wò náà. Bingo ó ti ń bọ̀. Ẹ rò pé mo tẹ̀ wọ́n tẹ̀. Bingo tó bá lọ. Ojú wa lójú rí. Owó wa mi ò tó. Owó ẹ̀ ti lọ láti lò tó bá tó níṣẹ́ mi gbé wá torí èyí tẹ gọ̀bí wèrè láì lọ́wọ́ ìfún bá wa ọlọ́pọ̀ àwọn àtúgbé sílẹ̀ àwọn àtúgbé àrọ́dá pàápàá àwọn àtúgbé sílẹ̀ gba gbogbo ẹ̀ ìdí ọ̀tún wèrè Ọ̀kẹ́ òṣì Ọ̀kẹ́ kọ̀. Ó ṣe ń dàbí rú ló ń dàbí ẹrú ẹ wá wò jọ̀gbọ́n ẹ wá wò mọ́. Sọdíkì ọgbọ́n no man is an island of all àpèrè ọ̀nà ò lè ṣìnà láyé ṣòǹgbà mi. Nigga, you doing that though.